obiwe niju we see nikere ni 90% into the king 90% wi pe asawo nbe nu aya ti ana are n to fo lo ta to lo fe wa te ba wa fe ki sibiti nkan o ti ma po gbogbo bi o ba ti jele papa in ti ba pinle ndagba nbe won ma nga abnormal e wo oruko tawusa te npo musuro e wo bo se ri e wo agbo awusa si agbo kini o sagbo wa te dori e di awon edi goloba se de etia en ti ba nbe nbe ti mu yato si todo ti wa koda te mo kun iwon na e ma ba won nkan to du nkan lo to lo nfi ogiri basiri e lodo elominu won to to si kibi iyan na lo fa ninu asa ta ara ye so o ni kafa ati nbe nu islam to yin ba fe lo pa ba fe lo mi ke yin o wo e ibamu si ti nbe lara ati e lara nta e fi je yin o fira won gba mi o ni ke yin o na mo ibi ti o ti je wi pe ah alagbara mi wa ku epo imo bori ngbo yoruba Nurul Islam, reviving the sunnah of the Prophet sallallahu alaihi wasallam. Abedida, ohun gan odidi topic ni in benu oro ti mo fe so sugbon ko in kan seri Nabi sallallahu alaihi wasallam. Te ba fe mo bo lohun se kankare. Tawun yen ba nta ko e ma fun lesi n koro e pe won gbe anabi wa si work out mo se gine o in tan nabi n so yo si ba gbugbu aye mu le kan kan na pelu bi ran se ri o yato yo kun ton kan ku fun lori n to ba so sallallahu rabbi wa salamu alayhi jamaa awon ti won dari aye le mi awon mo bi ta won lo nkan ko si se won ninu esin ju islam lo e da be ma so yi won fe ka se o won fe ka se o esin wa lele ijoba ti o ba wa di ase awon ko won obiniyan sugbon ke yin o to le so wi pe ohun o so pe ijoba se o eni ijoba run o yo je pe ijoba ti ni iwe nare o gbodo ma gba to ba ti kanran yin abe pe olore fun yan jori re lo ba so pe agboro gba awe mo e gboro lo ji mama agboro ka quran ma akoko iran meji na ni aje okunrin obirin dida be fun okunrin dadan nu loro to fese muleju nitori ipo ni base oro kan ni be lori e mo fe mi o nitori po ni ba se pelu ibada ti won ba dabe fun okunrin ko le se marakara re omo tori adodo opile ti won odai ito mo ro sinu awo ko si gba ti o le ma jade pada ki le ri wa atawon ti n so pe dede ni toro won fi mule anabi sallallahu alaihi wasallam ba ni soro ni sunna bukhari oni ikhtatama ibrahim bada ma atat alayhi 80 sana olohun pa nabi ibrahim lase pe lori dabe ni jo to lohun wa npa lase anabi ibrahim ti di omo ye ti yas lodun na ti o ba ni ma je dada ni won foju foru baba eleyun pe ya olohun gba yoku waqtatana bil qudum shaddan won gba wa bi takhfif bil qudum o wa lori dabe laye kan tin je qudum se tuma re nu abi ikhtatan bil qudum qudum oni bi la oje bayi ti a ma nu ni akoro yi so nlo bi dabe ni abo dabe laye ti won gbe ni qudum ni wa mi wa wa ro mo bazar fa sha qadhalika alai in bo dabe ita ara wa kan o je anu wi pe qudum ko ti dabe inte dabe ni kini ka tu ala qudum ni ona wa ba soro pe re Ibrahim ebi mo ni oda be ni o tin sare lo oda in te da o ti je nsalaye fun o wa ni ah ma li sabrun ala amrika ya rabbi o wa pamila wa se ma reti ko se se ma pe bayi lo se putin se lo na nu e si wori re ta na bi Ibrahim si
lati gbo olorun ti gbe dide are ni lawon o se tin jade be yan ba se ri solorun ni ori siyan wallahi be yan ba se ri solorun se oni ori siyan kosato en to samu ledi ni pe kosato balaga sugbo oro to dabi ni pe igba to je wi pe oni ma oro didabo o si tun ni je wahala fara re so lawon ya fi n gbe si bi omo baya bi osu mefa mejo nkan kan baun di si awon kan tun yu asanu e awusa oni dabe foma agba to ba to dara re ma bi omo odun metala omo odun mejila omo odun merinla koda aturinu alusuna won tin ba wa jiyan wi pe no ma ko bo be yen o ma o dadi awon se ma nse ni o oye na ni asan sa dua fun ko ran ba ni sanu nkan ni iyen be omo okunrin okun ti enu sugbon to obirin da be fun bi ti an ba mu o ti ni ijiya ti won o se fun o se kini o koda ti afa kan ba nso lori mimbari ijoba leto ati wa mu o la se kini o sasi wo to ni ku ta fi ni se kini o ta fi ni dan ti be nu esin wa ta fi ni dan mu se ri obirin won yato si okunrin ni awon abalaka Allah subhanahu wa ta'ala o se ibi ti okunrin o ti ma to ati ibi ti o tun ti ma se nkan mi o se papo soju kan lodo re nibi asakari re o wa pin to be si meji o se ti won ma to loto o se ibi ti won o ti ma bi ma o se be loto tori be awon nkan kan ni ma sa won tori be awon nkan kan ma se awa koda tori be o tun wa nnu to fa to fi je pe okunrin o gbodo ma ni yawo kan nitori pe tokunrin ba tin clock 50 soke aye yi yo ma fun die die ijabo o ma de nitori pe asiko okunrin o ma sun eyin ninu ori ti e lati suna obirin in to si le ma je ki aye yin o di oniru omi ti n jade n betele un lore kore to je ato ti o ba ti jade mo to ba ti n je ito nikan yo ma di die die lo fi je pe prostate cancer yo ma mu okunrin ti o ba ma sun obirin ma lati to ti clock 60 adabi jambin lona mi beyan ba ti le 60 o gbọdọ pa ọsẹ jẹ lati ma sun obe nitori pe awọn are kan nbẹ ti ije agba ma n bi sare eyan isunmobe ni ma wo obìnrin àwọn wa yàtọ̀ sí wa níbi àwọn nǹkan kan jẹ máa tí wọn bá pinlẹ bèrè owó àfẹẹsì wípé ṣé dandan ni ká gbá bẹfọ obìnrin tó bá ní ìhán ẹrọ ju nípa àfàǹsọ tí wọn bá tún bèrè owó àfẹẹsì pé ṣé àǹdá bẹfọ mi rárá tó bá ní ìhán ẹtún rọǹgì ẹni tí ó sọ̀rọ̀ tí ó kí àlùwẹ̀ ẹ̀ olè tó bá sọ pé alimus alatubi tefsin mo fi ni pé wọn má sọ nílé ní anabi ẹgbẹ lọwọ kóòtù ni àwọn àran obìnrin kan ń bẹ tí wọn ò bá dábẹ fún wọn wàhálà ni àwọn tí wọn sì ń sọ tí wọn sọ yìí náà má ìní àwọn àran kan tó jẹ pé ń tọ́ lọ fún àwọn tí wọn fi ń tọ̀ yẹn ó gùn ju normal lọ ìran ni bí ẹ ṣe rí nu tí wọn bá ti ń dàgbà kí nìyẹn máa ń bá wọn dàgbà kódà àwọn àran kan bẹ ǹtẹ dákọ lóhun ó ní èjì tó bìnrin wọn lè wọ pàǹtì dà tó bá ti kọọkì èjì kan kò lè wọ pàǹtì mọ torí kí wọn máa dà lámùkọ gbọrọ kankan tó bìnrin bá wọ dàgbà tó dẹrù ràn án má nǹkan ìtẹ́ báyìí wà lára rẹ bọ́ á kúrà níjù bẹ́ẹ̀ lọ kò ní ọmọ sọ̀dọ̀kọ nítorí pé in tí ó rẹguléètì ọpọlọ rẹ kò sí lára ìmọ àwọn eléyìí wọn bùkátà àwọn ohun díẹ
níbẹ̀ díẹ̀ ni wọ́n regulate ọpọlọ rẹ̀ díẹ̀ tí wọ́n wà mú bóòlì orí tàǹbọ̀ ìran kejì ìnìdàkejì ìran àkọ́kọ́ ọlọ́run pinlẹ̀ dáwọn nǹkan ìsákólé bí wọ́n bẹ́ẹ̀ mú nǹkan kan kúrò bẹ́ẹ̀ wọ́n sọ ọkùnrin nu ìran bẹ́ẹ̀ ń bẹ́ àdébí ti dájọ́ wọn ìran àkọ́kọ́ ó ti dájọ́ wọn àwọn kan wá wà tí wọn ò pọ̀ jù kò kéré jù ìwọ̀ntúnwọ̀nsì ni tí wọ́n bá mú lọ́dọ̀ wọn mọ́kúrúmọ̀ ni wọ́n fi ṣe ẹsẹ̀ jẹ́ àti nǹkan kankan pọ́nlé kó má jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ ó rí bákan tó bá dàgbà apọlọwọ wà ní ìsìlẹ̀ mọ́ pé àbí nǹkan báyìí ni ìdí ni àrísà sáà mú lóbìnrin kan ti ń bá wọn dábẹ́ ní mẹ́dínà àdébí wa ni ah ìfàbí rẹwọ́ rẹ nílẹ̀ tíntí wọ́lá tẹ̀lé hákì má hànhàn kú ọ́ fa ináwó adọ́ lè rọ́jò wà adọ́ ìjà záwò torí ntọ́kọ ní ìdìnnú lẹ́ńbà máa ṣe débẹ̀ ìní ìjùbá ń gbà ṣẹ̀bùnú àwẹ̀là wà. Àwa ń bọ̀ kẹ́nì kan tó lọ máa sọ fátíwá ọgbọ́dọ̀ mọ ìran táwọn obìnrin rẹ pín sí àwọn obìnrin ilé ìtútì ẹ normally àwọn obìnrin nílẹ̀ Yorùbá lọ́dọ̀ wa igun kẹta ni wọ́n wà obìnrin èèní jù wọ́n sì ní kéré ní 90% ìyẹn tó jẹ́ kí n sọ 90% wípé àsáwọ̀ ń bẹnu àyà àti àná ara ẹni tó fò lọ ọ̀tá tó lọ fẹ́ wá tẹ ẹ bá wá fẹ kíyè síbi tí nǹkan yóò ti máa pọ gbogbo bí ọba ti jẹlẹ pápá ihun tí ó bá pinlẹ ń dàgbà ń bẹ wọn máa ń ga abnormal ẹ wo orúkọ ta hausa tẹ ń pè mùsùlùmí ẹ wo bó ṣe rí ẹ wo àgbo hausa sí àgbo kí ni o ságbo wa tẹ ẹ dórí ẹdí ẹwọn ẹdí ẹdí ẹgbó ló bà ṣẹdí ẹ tíya ẹni tí bá ń bẹ ń bẹ ń tí wọn ń yàtọ sítọdọ tiwa kódà tẹ ẹ mọkùnrin wọn náà ẹ máa bá wọn nǹkan tó du nǹkan lọ tọ́lọ́ ń fi ògiri bàṣírí ẹ̀ lọ́dọ̀ ẹlòmínú wọn tí wọ́n tọ̀ sí ti bí ìyẹn náà ló fà á nínú àṣà tá ara yé sọ ó ní kàfá àti bẹ́ẹ̀ ní ìsìlámù tó èèyàn bá fẹ́ lọ pàbọ̀ fẹ́ lómi kéèyàn ó wo ìbámu sí tí ń bẹ lọ́rùn àti ẹ̀ lára ń táyé fi jẹ́ èèyàn fẹ́ra wọn gbà mí ó ní kéèyàn náà mọ ibi tí ó ti jẹ́ wípé alágbára ní wakọ̀ epo ìmọ̀bórí ìgbọ́ Yorùbá báyìí mọ̀mọ́ àdúrà yìí lọ́gbà o kọ́lá mọ́jẹ̀ lé mi ọ́dà bó ọdún kẹtàlá rè tiẹ́ ti pé mẹ́rin o ọdún kẹtàlá rè kọ́lá ń jọ o jẹ́ mọ́ tó sọ pé ó di àádọ́ta ọdún báyìí nù ẹgbẹ́ yìí mọ̀ tó ẹ̀ sànú wa ọlọ́run sì ń sànú torí woman náà lè gbọ́dọ̀ fi ṣe bẹ́ẹ̀ nàám tí ẹ bá ní kí ni special course mi lórí àpò mi mo ṣe lé nàám lórí ẹ̀ta ni o tí ẹ débi ìwà tí ẹ bẹ́ẹ̀ débi ló fi jẹ́ òye mi wípé ọlọ́run mẹ́rin ṣàdánwò fún yàn ọlọ́run mẹ́rin ṣàdánwò fún yàn gbogbo ọkùnrin tọ́bẹ̀ múyàwó ẹ̀dá ní tẹ̀lé náà tí ọkọ̀ọ̀bìnrin láyé ó ní tí ó gbàdọ̀ ọlọ́run ọyọ alágbára nù wà nù oníkínú alágbára nù wà ènìyàwó rẹ ó rí borí ṣe ń tuwí torí àwọn àgbààgbà nílẹ̀ yìí wọ́n ní gbogbo ẹni tí obìnrin tí ó bá sọdọ̀ lórí ibú ìní máa ń ṣẹ́gun wọn bí ẹ ṣe gbé kalẹ̀ ni pé olórí ibú ọkùnrin ní máa ń ṣẹ́gun obìnrin òótọ́ ni o bàbá o òótọ́ ni o gbogbo ọmọ tẹ́ ẹ̀rí tí ẹ̀yà kú yàkàtà yìí ìyẹn tó bí ọ̀pọ̀lọpọ̀ ní tọ́lák tẹ́ ẹ bá sì rọ̀ kúnyìn tí sábà máa ń kọ́bi ẹ sọ fún padà pé àáwòrú ìjẹ́ ẹ̀ tán mọ́ ànábì ni a dá wọn láti ibi ẹ̀fọn à ọwọ́ òkè sì tún ni ìyẹn tó sì wọ́jú níbi ẹ̀fọn à lọ́wọ́ òkè bọ́ ọ bá ti fara mọ́ bó ṣe wọ́n ọmọ ọba yìí iná ní gbogbo tí wọ́n mọ̀ sí tí wọ́n mọ̀ lọ́wọ́ yìí tọ́ ọ bá lọ ọ̀nà ọ̀ọ́kan ló ní lóbi ńlẹ̀ tọ́ bá wá lóun fi ìkan lẹ̀ ṣé n tí wọn ò dá bí ẹ̀fọn à lọ fẹ́ mú rọ bí ẹ bá pinlẹ̀ ti kọ́ bi inú kọ́ máa kọ́ bi lọ tàbí kọ́ máa bá ń tójú ta kọ́kọ́ lọ kò lè tàbí kí wọ́n máa fẹ́ ọmọ tí wọ́n á kà sí àná kò nílé sí èsì pọ̀ náà nìbọ̀ ẹ bá ń gbọ́ bí kò burú ìbínú sí ẹlẹ́ à tí wọ́n máa wá lọ yín múlẹ̀ ilẹ̀ bí ìbí wọn ni wọ́n kà sí lọ́rùn kò sí ń tọ́ kọ́ bi pa wípé k
kaye ti won sa ti je rorun ni okun iba ma sunkun se egun ton baba wa wi ni beyan sunkun rowo lokun ire erin atebe ni emi afobe ah kan gba ajo ke gba o gugu owo mi mo n foku ta ni ajo ke gba wallahi na si lori ri okun yo ni dota ati cho di 50-50 sa lo soro wa lo waju mo ola wallahi awon bi n gbo bugata wa ola ah o ma gbo na so ni papa pa ni gbele yawo e ani ko si ma nko na olodugo ife nbe nbe na lo je wa manage won ina fa to je pe gugu owo okun to lo re da si obin to fi ya jere to ko fi run fufun laya to wa disin to lo introduce ya o keji se o le ji ya o kin ti e so ma du ya ti ya na je ni so rorun ni so ku na isi baun ipinle ni pe boku yin ba ni ife ya o re po obin kan le ba le ipinle ni e okun re de ni e boku yin ba si ife ara e po iya o meji meta le ba le okun re na na wala ti awon tagbaye wa ri ti an fi so wipe ebo jabe to bi mo nkan mi nbele mi won sugbon o fe ti gaga seri agbodo so ni sudan do ni firaun si awon nkan kankan ah olorun mo si awon lori igbo gbodo wa fun ya o mo npe kini kan ni ali khitanu li firaun ni idabe ti firaun na gbogbo omo benin ba ni israel e ti fe ma tu fe seku yo wa ni won dabe fun yo wa ni ehon kan le ni o yo do bi won wa nse lawon ebi kan ni sudan disin ni gbogbo agbaye loni awon ebi ni an ni obi to je ph odaju ni gbogbo agbaye obi o mo so pe uri ki mo fe fokunrin se qadra yahni ahli awon ebi mi won ti konu ko lopolo mi lati gba keke won ti se mi lanu won si ti palapaye eyun na gbadun ti jaja ti won ti an fi introduce pe mo ko ri be ila fi so wi pe esin wa ko sinka mi ma leyin re fa man da badal haqqi lu qaslam illa dalal ti an ba so pe eyan ba daran boji imoro re o bo si bi an ba daran erin o daran lafia o daran orire o daran fokan bale o daran ayo o daran re nbe be se ma toro islam lonu bas kini o so food ye yi masala kan to gbelege ni masala kan to kini o to gbelege ni sugbon wa wa muslimi o da ko sanu wa o je aso kan ka gbaro le pada sodo wa adeun ti wo se fun wa in bembe ti o le ye ka wa lawo pe ba wa ba ti pe lodo wa wallahi mari to olohun oba na loju ese je ma e wo ramadan tan gba papo akunjo ale lo mi ta koro wa lo ba afi wo olohun oba ma fi ale ti o wa se in ti o mo kan mo lapa ma je won ma ri nu se mi wa o ma meta nu adu kan na o si lo lo se ba lo na se ari na olohun jo sa nu wa wo olohun sa nu wa wo bi haqqi la hawla wala quwwata illa billah ete like button ye bakan na kete subscribe button lẹ́yìn náà kẹ wá tẹ ọ láti ráwọn fídíòs wa tuntun mi lẹ́yìn náà kẹ ṣe fídíò yẹn kọlọ́mbà kó bá wa san yín ní ẹ̀sán lóore jazakumullahu khairan.